ẹ gbọ́ wọ́n ní ìdá ni ó pèrè ẹ̀ lẹ́rú. Ìdá ni ó pèrè ẹ̀ lẹ́rú. Bó ni ó ṣe jẹ́ tó fi jẹ́ pé ìdá ni ó pèrè ẹ̀ lẹ́rú. Ṣebí ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀ láyé ọjọ́ sí láyé ìgbà tí Aláàfin Ọ̀yọ́ wà ní Ọ̀yọ́ ilé. Bàbá lẹ́rú kan tí bàbá fẹ́ràn tó bẹ́ẹ̀ gẹ́ tí bàbá máa ń mú bí ọmọ. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan wà tí bàbá wò pé ó dà kò burú, ẹ bá ń pe ìdá wá. Ìdá bá dọ́dọ̀ bàbá. Bàbá ò tí ì sọ ohun tí bàbá fẹ́ sọ tí ìdá ti sọ wípé bàbá mo mọ̀ pé ẹ fẹ́ràn mi. Ẹ dákun ẹ ṣe mú mi gẹ́gẹ́ bí ọmọ kí mi náà má jẹ̀rú mọ́. Ẹ sọ mí dọ́mọ, ẹ kó mi mọ́mọ pọ̀ bọ́. Bàbá bá dá lóhùn pé kò burú. Ṣe bí ìwọ ni ìwọ fúnra rẹ ni wàá jẹ́wọ́ ara ẹ bóyá ẹrú ni ọ́ àbí ọmọ ni ọ́. Ó dà, mò ń ròde, jẹ́ kémi èrè ó jọ ròde. Ẹ̀yin ọ̀ṣọ́ tó kù bóyá ẹ mú ìdá, ẹ múra fún dáadáa. Wọ́n múra fún ìdá dáradára, wọ́n wọṣọ tó dùn wò fún, kódà wọ́n fi góòlù sí lọ́rùn dánwò. Ni bàbá bá mú ìdá dé òde ìnáwó. Fẹ́rẹ̀ wọ́n ti wá ìdá, wọn rí ìdá mọ́. Ibo ni ìdá gbà lọ? Ìdá làwọn èèyàn bàbá wá ìdá ní àdúgbò. Nígbà tí wọ́n dé ẹ̀yìnkùlé èmi tí ń tòótọ́. Kí ni ìdá ń ṣe? Ìdá bẹ̀rẹ̀ sí ní tẹ èpo oṣù jẹ. Ọ̀rọ̀ iye àwọn ará àdúgbò àti àwọn tó wà ní òde ìnáwó tí wọ́n lọ bá lálejò pé wọ́n bá lọ bá bàbá pé bàbá ọmọ yín tẹ́ ẹ mú wá yìí èpo oṣù mọ̀ ní ń tẹ jẹ níbẹ̀. Ẹ mọ̀ pọ̀rọ̀ burúkú ìbákúnlé. Bàbá bá ní rárá o, ẹni tẹ́ ń wo ìsọmọ mi mo kàn mú dáadáa ni, ẹrú ni ìdá, ṣé bẹ́rú ni ọ́? Ìdá ni ó pèrè ẹ̀ lẹ́rú. Ẹ wo ìfẹ́ tí bàbá fi hàn ọmọ yìí, ẹ wo bí wọ́n ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìdá ó padà pèrè ẹ̀ ní ẹrú. Ìwọ náà níbi tó ti ń ṣiṣẹ́, ní àárín ẹbí àti láàárín ọ̀rẹ́, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó tí wọ́n fìfẹ́ hàn sí ọ, ǹjẹ́ o ò mọ fira rẹ pé ìdá báyìí? Ǹjẹ́ o mọ tẹ epo oṣù jẹ? N tí mò ń sọ ni wípé ṣé o ò mọ síwá wò débi wípé wọ́n fi sọ wípé ìdá ni ọ́. Ọ̀gá rẹ tó fẹ́ràn rẹ bó ló ti ń ṣe sí? Ṣé òun sọ pé ẹrú ni mí ni àbí ọmọ ni ọ́? Wò ó, ìdá ni ó pèrè ẹ̀ lẹ́rú. Èéfín sì nìwà, rírú báyìí ni mo rú tú. Ìwọ náà ọ̀rọ̀ àgbà ló gbọ́ lónìí o. Bó bá wọ̀ kó ronú sí i. Ṣé òun pèrè ẹ lọ́mọ ni àbí òun pèrè ẹ lẹ́rú? Ìdá ni ó pèrè ẹ lẹ́rú. Ọ̀rọ̀ àgbà ni. Kúnlé Adégbòyè lórúkọ mi, ọmọ bàbá tí ń jẹ́ Adégbòyè nígboro Èjìgbò. Ó dìgbà kan náà.